Good afternoon, happy Sunday to each and every one of you. Let's end the vote to share. We cannot afford to let this go just like that. No. There's something very, very important to discuss this afternoon, and I won't take too much of your time as this is not going to be the last, episode of this particular topic. I'll be coming back tomorrow and the next and the next. Yes, as time permits. Yes. So anyway, once I have the time, the chance for continuation, let me just lower the volume of this. I can't some bubble. Akusimi. Ugayo maye mukinyi. Pata. Aki pe kabo sórí ètò. Orúkọ tèmi ni Àbíkẹ́ Jagaban be ṣe máa mọ̀. Ìyá ayé gangan, Àbíkẹ́ Jaga Snake, Jaga Wisdom, Jaga Intelligence, Jaga Bomba, Jaga Pretty, Jaga Eloquent, Jaga Ẹ̀ṣáwọn Grenade yìí náà. Jaga kò nílé. Ọ̀rọ̀ ẹnu ẹ̀, Ọlọ́run nìkan ló mọ̀ bí ó ti ń rí. Ẹ sáà máa wo bẹ̀ bọ́lọ́run ṣe dá mi nìyí. Iṣu ọkọ̀ páànù tí mò ń wí. Ẹni mò ń kú ẹni kò ń gan fẹ́ mò ń gbà mí torí jẹ́jẹ́ ló mò ń lọ. Ẹ mọ̀tọ́ ni bẹ́ẹ̀ bá tọ kì í tètè kálẹ̀ o. Jaga cannot eat. Ẹni tí ń sọ kó fòdìjọ ọdún márùn-ún yìí. Mi ìfẹ́ wẹ̀sì táìmù yín púpọ̀ jù. Ẹ má bínú yìí. Jaga jobless. Lọ púpọ̀ jù ń bẹ̀. So I'm so sorry to my non-Yoruba speaking audience. It's quite unfortunate that I cannot be running my program all the time in English, just for the benefit of our non-English speaking audience as well. And I think the best, language to break what is happening on the social media at times is Yoruba. As most of us are Yoruba, even though we have a lot of us that are non-Yoruba speaking audience, I'm sure you can still catch up with the comments left on each platform. You can actually, track what is happening. You can follow it up by following the comment or probably asking the people that seems to have been very much, into it, from inception. So anyway, more just Evoju. I've already been well. It's a car will. It is a low opportunity. Láti ilé láti jókòó mo jókòó tán ni. Ẹni tó bá ti jámù mi ní college uni ẹ mọ̀ sọ pé ó wá bó ṣe lóhùn wá yẹn ni. Àwa pàdé ńbẹ̀. Ìsílẹ̀ rojọ́ púpọ̀ jù. Anyway, awareness ni mo wá fún gbogbo yín pátápátá bẹ ṣe ń wò mí nípa Genesis Global Church. Àmọ́ kí n tó fún yín ní awareness kí n tó lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ Pastor Israel Ọládélé. Kí ló máa ṣe? Gbogbo àwọn ará church yẹn pátá ẹ pé gbogbo wọn wá pátá pé Àbíkẹ́ Jagaban ó lọ́rọ̀ tó fẹ́ sọ. Mi ní fẹ́ pẹ́ nítorí an information pé Mayegun the general himself is going to be on a live broadcast with Uncle Dele Mohammed. Hopefully very soon. It's an interview. We'll all like to join him to hear what he's got to say. So I will implore each and every one of you to join them live. Let's hear the live broadcast and let's support in whichever way we can. So that is that. Because of that, I'll be stopping the chat once it's like 7:10 UK time, which I believe is the same time with Nigeria. We have a confession by the lady called Oluwabukola Gilbert Jesse, one of Genesis Global Church, top members who happen to live in UK. Before I start to play it, I hope you all know how she met herself in this fracas. Gbogbo yín pátápátá lẹ mọ̀ bó ṣe já wọnú fracas yìí. Láì ṣe pé ó kàn lápá, ó kàn lẹ́sẹ̀, àbí ó kàn ẹbí àbí ìran ẹ̀, àbátìrandíran bàbá ẹ̀ kan. Gbogbo yín pátá tẹ̀ wò mí. Bẹ́ẹ̀ bá bí pé báwo ló ṣe wọ fracas. Ta ló kọ́kọ́ wá bá Àbíkẹ́? Ta ló ti ẹ̀fà òun wà lára àwọn tó dá fracas sílẹ̀ gẹ́gẹ́ bí ìyá wọn ṣe sọ in the past. Ìyá wọn ti sọ rí. Mi ìdẹ̀ lérò pé confession tó ṣe lénìí òun ni kọ́kọ́. Esabod herbs and roots. Aka Tokunbo Esther Boderin.
tí gbogbo wa mọ̀ sí agbanipa apanijayé tí máa ń sanwó fún àwọn agbanipa pàápàá tí máa ń rán àwọn èèyàn agbẹ̀mí afẹ̀mí ẹni dégbodò tí máa ń sponsor vandalism hooliganism orí Facebook tí wọ́n ń sponsor tí wọ́n lọ pààyàn kan káyàn mọ́lé àti gbọ́ by evidence nígbà tá a rí 21 names on the list but eré la pé Esabod tí bọ́tà ó fún wa ní ẹ̀rí ìdánilójú pé òun sẹ́ndì £300 sí Bukola Jesse àmọ́ Bukola Jesse fi ẹnu ẹ̀ sọ pé owó kóun lọ fi pa Àbíkẹ́ni tí a dẹ̀ sì ní. ó ń pẹ́ o tó kú dáhùn ìgbà tó kù. so nǹkan yóò kan tí mo máa ń bi gbogbo yín tán bá ti ń sọ̀rọ̀ ni pé ẹ fún wa ní ẹ̀rí ìdánilójú tẹ́ bá ti ń gbọ́ pé wọ́n náà parọ́ méyàn kan ó fẹ́ jẹ̀wọ́ ṣe kinní kan tẹ́ ẹ̀ bá ti rí ẹ̀rí ìdánilójú á jẹ́ pé ara wẹ̀sì wọn tí wọ́n máa ń ṣe nìyẹn that is one of their modus operandi tí wọ́n máa ń ṣe kíni láti ra àràbù fúnyàn bí irú ìtàn rà fún bàbá wa lẹ́nu ọjọ́ mẹ́ta ìyẹn kò sí tuntun wọ́n ti láwọn kan ṣàjálẹ̀ wọ́n láwọn kan ń ṣe kinní kan wọ́n máa ń fẹ́ jẹ̀wẹ̀ gbogbo yẹn ò tí ì sí èbò tí ẹ̀rí ìdánilójú bá ti wà tí olóyìnbó máa ń pè ní overwhelming evidence òun ló lè mú kéèsì wà tenable in the court of law when it comes to a life threatening comment or statement bí eléyìí tẹ̀dẹ̀ mẹ́ni tó sọ èyí tí a dẹ̀ máa gbé ìgbésẹ̀ tó dájú lórí ẹ̀ gbogbo ẹni tó bá mọ Olúwabùkọ́lá Gilbert Jesse ní Manchester tẹ́ bá mọ bí tí Olúwabùkọ́lá Gilbert Jesse tí ó ti ń ṣiṣẹ́ máa bẹ̀yìn máa rọ̀ yìí tẹ́ mọ agency tó ń bá ṣiṣẹ́ as she poses as threat ó pose as threat sí àwọn ẹni tó ń ṣiṣẹ́ fún ó ní kíára lòun máa fi fọ́tò Bukola Gilbert Jesse wọ̀nyí sìn kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi bóyá ẹ̀ẹ̀mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ so ibo ni mo ti rí tí wọ́n ti gbé kinní ẹ̀yìn o Bukola Jesse jẹ́ apààyàn tí kì í dúró kò mèèyàn kan láà kí pa kò mèèyàn kan láà lè ṣe léṣe iṣẹ́ burúkú wà ní ọwọ́ ẹ̀ láti day one tó ti wọrí social media gẹ́gẹ́ bí Esabod náà ṣe sọ pé òun ò rángbà kan tó parọ́ àmọ́ òun náà mẹ́rin ìdánilójú ó ní 300 tẹ fún mi kọ́ ó lè ní kóun lọ fi pa Àbíkẹ́ Jagaban so ìyẹn fi dá wa lójú wípé ẹgbẹ́ wọn ẹgbẹ́ apààyàn ẹgbẹ́ adá ẹ̀mí ẹni légbodò ẹgbẹ́ fọ́léfọ́lé ẹgbẹ́ túẹ́bítúẹ́bí ẹgbẹ́ káfẹ́nu tújọ ká ẹgbẹ́ ká ara ẹ̀sùn tí kì í ṣe tìyàn mọ́yàn lẹ́sẹ̀ ẹgbẹ́ kọ́ lọ káyàn mọ́lé ó sọ ó ní nígbà ẹ̀gbọ́n bóyá lo èdè yẹn ó lo conjunction word ní èdè Yorùbá àkópọ̀ ó ní nígbà tá a sì máa ń fọ́lé that is ó admit pé nígbà tá a sì máa ń fọ́ mọ́tò bó ṣe sọ pé táwọn sì máa ń fọ́lé táwọn dẹ̀ sì máa ń fọ́ mọ́tò ó fi ẹnu ara ẹ̀ confess ó dẹ̀ admit pé òun wà lára àwọn tó lọ ń fọ́ property àwọn èèyàn ṣé àgbọn mo ti sọ fún yín rí pé ó wà nínú àwọn tó lọ ń fọ́ property àwọn èèyàn Esabod dẹ̀ confam pé ó jẹ́jẹ́ òun lòun jókòó wọ́n náà ló ti òun pé káwọn lọ máa fọ́lé èmi Àbíkẹ́ mo ní mo dẹ̀ sì ń dúró gbogbo ẹ̀ tí máa sọ orí bí náà ni mo ti máa sọ tèmi ni màá ti halẹ̀ orí pé ò lè wo kámẹ́rà ìjọ tó halẹ̀ tó ní òun máa lọ ṣá bàbá Kàsálí òun á ní kọ́ má da pẹ̀tẹ́pẹ̀tẹ̀ yẹn Esabod tó ní kọ́ lọ fi ṣáyàn ní Èkó ò lè wo kámẹ́rà máa kọ́kọ́ play nǹkan tí Bukola Jesse sọ ní àárọ̀ yìí pẹ̀lú fọ́tò ẹ̀ ẹjọ́ ẹ̀yin ọmọ mi orí ibo ni mo ti rí àwọn fọ́tò ẹ̀ yẹn náà torí èmi è save fọ́tò èèyàn àmọ́ gbogbo ayé tó ń bá rí bẹ́ẹ̀ bá mọ agency tó ń bá ṣiṣẹ́ ní Manchester ẹ send orúkọ agency iléeṣẹ́ ibi tó ti ń ṣiṣẹ́ sí wa ká lè pè wọ́n as she poses as threat to her patients gbogbo ẹni tó bá ti lè sọ pé òun dẹ̀yàn pé kán lọ pààyàn tó wà capable of committing such crime patient ò save lọ́wọ́ ẹ̀ àwọn tí wọ́n ń bá ṣiṣẹ́ àwọn colleague ò save àwọn ẹbí pàápàá ò safe gbogbo ẹnikẹ́ni tó bá ti gbé ìjà orí social media kọjá ẹnu yìí tó ní pé kán lọ ká lágbájá mọ́ kán lọ lu lágbájá pa kán yìn níbọn tẹ̀dẹ̀ ń gbọ́ ṣe rántí pé níjọ́sí náà ó rányàn tó fi ń gbé rúmọ̀ ni ìkejì ẹ̀ ló jẹ́ ló sọ pé ìwọ ló lọ sanwó ló ní pé ká lọ lé ambush fàbíkẹ́ ní ọ̀nà Ìbàdàn expressway
ó lè jẹ́ àwọn ọmọ yẹn ti rò pé wọ́n bá fi lè lọ mú wa Àbíkẹ́ Jagaban là ń sọ she's not just anybody ó ní tán bá ti rí mọ́tò tí mò ń wọ̀ lọ tí mo fi lọ síbi ìnáwó ọ̀dọ̀ bọ̀dá Kọ́lá Olóòtú ó ní kí wọ́n thank you ké bàbá ó ní kí wọ́n dá mi dúró pé kán dẹ̀ fi ipá bá mi lò pọ̀ which táwọn olóyìnbó máa ń pè ní rape ẹ̀rí ìdánilójú sì wà àwọn bọ́ìsì wọn sì pè wọlé wọ́n ní Bùkọ́lá Jesse ló rán àwọn pé káwọn lọ pààyàn pé kán lọ pa Àbíkẹ́ Jagaban olórí burúkú ń gbọ́ tó kú bí ó ní ẹsà bọ́ọ̀dù ló fún mi. ìgbà tó kù ńkọ́ story. ẹ ṣe àdúpẹ́ ẹ má fi bẹ́ẹ̀ pè mí púpọ̀ ní àkókò yìí ẹ má bínú ẹ rí pé mo lọ fún long walk àyà mi já mo ní àṣọ orí mi ẹlẹ́dàá mi ni mo ń ṣọ́ mi mo tún lọ sínú ṣọ́ọ̀ṣì Genesis Global that is to say tí àwọn èèyàn bá wọnú ṣọ́ọ̀ṣì yẹn táwọn ọṣà èèyàn yìí ó yẹ kó lúwẹ̀ fura gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Bukky Jesse sọ ọ̀tọ̀ ní kíyàn fẹ́ jókòó síbi tó wùyàn kí ọṣà lọ ní kíyàn jókòó sójú window ó lè jẹ́bi tí wọ́n sẹ́ẹ̀tì ìbọn wọn sí àwọn tó máa rán wá Ọlọ́run má mú yàn má jẹ́ ká lọ ṣọ́ọ̀ṣì dáná ìfẹ́ tèmi ní sí bàbá tó ní ṣọ́ọ̀ṣì yẹn òun lèmi ṣe máa ń lọ bàbá òun ò sì ṣẹ̀mí mo sì tún sọ Genesis bàbá Ọládélé òun kò ṣẹ̀mí dí ìsín kò sì lè ṣẹ̀mí títí láíláí torí pé èèyàn Ọlọ́run ni wọ́n àmọ́ mi ìfẹ́ kí Bukky Jesse kó kọ̀mítì àdúrú offense báyìí nínú church torí ó sọ pé inú church Lọlá Akínyẹmí mi ìfẹ́ kó kọ̀mítì àdúrú ẹ̀sùn ńlá báyìí àti ẹ̀ṣẹ̀ báyìí nínú church kó dẹ̀ lọ gbé arúgbó ọjọ́ tá à ń pè ní Bùkọ́lá Jesse ní eléyìí bí ẹ̀ bá mọ̀ òun rè jàbàjábẹ́nu òun rè ẹni tó ń jẹ́ Bukky Jesse rè ṣé ti rí ẹni tí máa ń pè ní èyí náà tọ́ rè look at your phone Bukky Jesse ní eléyìí wo phone ẹ bó ṣe rí ọdún kẹrin rè Esabod kọ́ ló kọ́kọ́ ran olórí ibú ni tó dẹ̀ wá sí ọ̀dọ̀ Esabod tó sọ pé òun wá gbèjẹ́ Esabod èmi àti Esabod láníjà òun wà ní ara àwọn tó instigate ìjà ṣe bẹ́ẹ̀ rẹ́nu ẹ̀ mi mọ nǹkan tó fi ṣe foundation rẹ̀ nínú ẹ̀ èmi ò mọ bí tó ti overload ẹnu èèyàn rí tí yóò dẹ̀ wound tí yóò bẹ̀rẹ̀ sí ní nǹkan tó ń pè ní wárápá gidi day and night overloading lè bá denture yìí ìgbà tó denture yìí dẹ̀ bá overloading dé tí ẹnu gan jágbàjàgbà tó ti tẹ̀lé tó tún wọ́ tẹ́yìn kan tí gbogbo ẹ̀ tí ò tún wá mọ ẹnu yẹn control abẹ́rẹ́ bí fóònù yẹn ṣe rí ni o mọ̀ kọ́nà kan lè yàn kí n sọ mo bá o ẹ̀yin ọmọ mi ẹni sùúrù o èmi ò wá já o èmi ò já o mo kàn wá kẹ́ Bùkọ́lá Jesse nìyẹn ẹ wo bí fóònù ṣe rí ọmọ bàbá ẹ yára fóònù gbogbo lórí ẹ 43 láti ya fọ́tò yẹn òun ni ọmọ 43 years old age 43 ṣe rí gbogbo abẹ́ ojú ẹ̀ ó ti sọ put it down èmi ò tiẹ̀ mọ̀ pé ó fẹ́ máa ṣe show ni ló ń ṣe kí ló bá ká lọ máa para ẹni káàkiri kí ló fa pípààyàn kẹ́ máa pààyàn kẹ́ máa lépa ẹ̀mí èèyàn ṣáá Esabod herbs and root Tòkunbọ̀ Esther Bọ́dẹ̀rìn tó threaten pé òun máa pa ayaba òun á ṣe ṣégè fayaba òun á ṣe kinní kan tó threaten ní orí Facebook olórí burúkú ara wọn náà nìyẹn statement tó máa ń sọ ní kẹ́yìn máa wò tó máa ti ń jà ẹ máa wo statement ẹnu mọ̀ pé kí la gbé kí ló jù bó bá ti lọ fẹnu kó jápì tó ti lọ búyàn ó di dandan kẹ́ni tó bú náà kó bú ẹ padà tó bá ti lè ná ẹnu ẹ ó nídìí láti sọ máa play nǹkan tí Bùkọ́lá Jesse tó sọ mọ́ ìjọ Genesis Global Church ìdí tí mo ṣe máa sọ ni pé ó fi orúkọ church yìí sí pé àwọn plan that is to say olórí ìjọ yẹn tàbí àwọn ọmọ ìjọ yẹn wọ́n mọ̀ sí plan tó sọ yẹn so máa play ẹ̀ fún yín sì kẹ́ kọ́kọ́ fi etí yín gbọ́ so nínú show tó ṣe ní àárọ̀ yìí tí mi fẹ́ kọbi ara sí tẹ́lẹ̀ ni mo ti mú ohun yìí jáde láti lọ kọ́ tiẹ̀ àárín yẹn lásán ni mo kò fẹ́ kẹ́ ṣe gbọ́ náà. ó lọ sí Nàìjíríà ńjọ́ náà ó lọ sí Nàìjíríà ó sáré lọ sí Genesis Church ṣé òbí gbogbo yẹn máa fún ìkíni bí a ló mọ nǹkan tó ṣe lẹ́fọ̀ ẹ̀ ìwọ ṣe dúró wọn náà wà bẹ́ẹ̀ Àríkẹ́ ò ní fẹ́ ṣe náà kò ṣe dúró wọn náà wà bẹ́ẹ̀ kó wá gbà pé Jésù òṣọmọlẹ̀ yìí fọ́rínà ni èmi ṣe ìwà online mo yìí ṣe ṣíẹ̀ àbí kò yẹ yín mo yìí ṣe ṣíẹ̀ báwo yàn ṣe sẹ́ni mẹ́sẹ̀jì pé
don't like this tea. How can you make this tea for me? Ẹjọ jẹ gbọ́. That is àwọn ọmọ ìjọ Genesis Global. Níbi tẹ́mi jókòó sí tí mo ti lọ fún watch night, Passover night. Tí mi ò rò crossover night. Tí mi ò rò inú kan lèmi fi jókòó nu Genesis Global ní Alágbàdo lọ́nà Ìjàyè láti lọ church. Inú kan èmi nìkan kọ́ ni mo lọ, èmi àti sister mi kan la lọ. Torí bàbá tó ní Genesis Global ó jẹ́ ni tèmi fẹ́ràn. Ó ti tán fún ẹ. Èmi ò sì gbọ́ aburú ń pa ẹ̀rí bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń gbé oríṣiríṣi rúmọ̀ etí ògbọ́n yín kì inú ò bàjẹ́ lọ́rọ̀ èmi àti bàbá òun ìyẹn olùṣọ́ọ̀bẹ. Àmọ́ tí ọmọ ọjọ́ Genesis Global Church Bukola Jesse Bukola ọmọ bàbá Gilbert Jesse late Gilbert Jesse of Celestial Church tó bá lè máa set àwọn èèyàn up nínú church bàbá wa Israel Ọládélé Genesis Global kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Ẹ̀rí ìdánilójú lélẹ̀ bó bá dé Nàìjíríà lẹ́ni àdọ̀rọ̀ ẹjọ́ ìyẹn di dandan. Which is nǹkan tí mo sọ fún Lizzy Anjorin láàárọ̀ ìṣe. Messi tó ti wà ńlẹ̀. Má jẹ́ kán wá fi orúkọ ẹ gẹ́gẹ́ bí òṣèré rómọdé tó Kó sì lọ ìwọ wọn máa gbàgbé ìwọ sẹ́wọ̀n. Má jẹ́ kán wá ni. fi orúkọ ẹ mọ́ torí pé ìwọ náà tún threatening sí pé fẹ́ gbẹ̀mí èèyàn ní Nàìjíríà. Ẹ fẹ́ pààyàn. Bó bá ti wá di ọ̀rọ̀ ẹlẹ́jọ́ dé ẹ̀rọ ẹnu yín náà máa lò against yín. Wọ́n á wá wí ẹ̀ Ṣàbíkẹ́ bá yín wí ṣóníkọ́ lọ pa yín ṣóníkọ́ lọ ṣe yín léṣe. Inú church Genesis Global ní Bukola Jesse sanwó fún àwọn apààyàn. Who cares? Pé kan tún wá gbé Àbíkẹ́. Ó wá tún down. Ó ní ibi tó jókòó sí. Ó láwọn èèyàn ó ní wọ́n ń kámẹ́rà ẹ̀ wọ́n ń ṣọ́ ẹ̀. That is to say nǹkan tẹ́sàbọ̀dù sọ ń pa ẹ̀ ń jọ sí pé ìwọ jẹ́jẹ́ òun lòun jókòó tó sọ fún òun pé ó máa ní pé kọ́ lọ pa Àbíkẹ́. Ọ̀rẹ́ Ṣadé Ṣítàmíù tó sọ pé òun lòun fún ní babaláwo olóògùn táwọn kó 21 people's names list of names. Who cares? Láti lọ dẹ́mi àwọn èèyàn légbodò Ó ń pè ó tó lórí ọ̀rọ̀ Facebook. Náà tó bá kú màá tún dànù. tẹ̀síwájú díẹ̀ kẹgbọ́tọ́. No, ó lọ sí Nàìjíríà ńjọ́ náà. Ó lọ sí Nàìjíríà, ó sáré lọ sí Genesis Church. Ṣé òbí gbogbo yẹn máa fíìkì mi ni? Bí a lè mọ nǹkan tó ṣe lẹ́fọ̀ ẹ̀. Ìwọ ṣe dúró wọn náà wá bẹ́ẹ̀. Àríkẹ́ ò ní fẹ́ ṣe náà. Kò ṣe dúró wọn náà wá bẹ́ẹ̀. Kò wá gbà pé Jésù ìṣọmọlẹ̀ yìí fọ́rínà ni. Ó yẹ kó kú ni ó yẹ kó yìnbọn fún ẹ lórí. Àbí kò yẹ ni? Mo yìí ṣe. Ó yẹ kó yìnbọn fún ẹ lórí kó pa ẹ dànù ìwọ tó máa kú last. Àbíkẹ́ is in Genesis. A máa jàkàrẹ́ last. A máa take it school. Fọ́tò yẹn ni. Wọ́n pa wọ́n Àbíkẹ́ kò síbi táwọn ti lè operate o. Kò lọ 30 minutes ní church yẹn jọ yẹn. Ká ló lo 5 minutes more ni ò ní jẹ́ tán. Àbúlórí burúkú ni ẹ̀yìn. Olórí burúkú ni. Wọ́n ṣe rẹ̀. Ó dẹ̀ ń ṣe èrè jẹjọ. Tell me your fuckery. So gbogbo ẹni tó bá ibikíbi tẹ́ bá ti fojú gan ní Bukola Jesse ní ìlú Nàìjíríà ní ọdún kọ́dún nígbàkigbà. Ó lè ṣe kankan ó máa lọ sí Nàìjà. Àwọn ọlọ́pàá máa lọ investigate Àwọn Genesis Global ọlọ́pàá wo? Church if this is true. Àwọn ọlọ́pàá wo ni? They set àwọn èèyàn up láti wá dẹ́ni wọn légbodò nínú Olórí burúkú ọmọ bàbá Bukola Tina. Jesse has just implicated the pastor and everybody there with this statement. A lè máa ní pé à ń lọ sínú ìjọ. Kẹ́mi àwọn èèyàn má dé nínú ìjọ bí tó yẹ kó tó wá sí Ọlọ́run. Àbí kó kú owó. Tó ní dá fún ìyá ẹ̀. Ó ní àwọn usher ó ní wọ́n send photo ẹ̀ ó lóun sáré grab photo yẹn. That is to say ẹ ti fún wọn ní footage ibi tí wọ́n ti máa operate mi ṣe jókòó àtẹ̀mí àti ẹni ẹlẹ́ni tájọ lọ táwa ò dé mọ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ pé ọláàánú kan ìfẹ́ làwa fi lọ la lọ fi jókòó òun lẹ́ ń gbọ́ lẹ́nu Bukola Gilbert Jesse Ọmọ àlè. bó ṣe sẹ́ẹ̀tì Àbíkẹ́ Jagaban pé kán lọ pa mọ́nu Genesis Global Church. Àbí kó kú Ó dànù. ní pé òun sọ fún àwọn ọmọ church which tá a mọ̀ pé bóyá bí àwọn tí wọ́n máa họ́ṣà olúwẹ̀ lọ́jọ́ kan àwọn họ́ṣà àwọn mínísítà tó máa wà lórí ìdúró yẹn ni àwọn àgbélébù ni o. Ó ní bó ṣe send photo ẹ̀ báyìí ó ní mo sáré grab ẹ̀ mo send ẹ̀ sí àwọn tí wọ́n máa pa mọ́nu Genesis Global Church. Ó ń pọ́n tó pa àbí èmi ò mọ̀ nǹkan táwọn èèyàn àwọn tó lówó gan tọmọdé máa bú èmi ò mọ̀ nǹkan tẹ́ ń ṣe ó yẹ kẹ́ ti gbádànù. Church member
mo dẹ̀ sọ fún wọn pé ọmọ yìí máa ń assassin ọmọdé kó kú dànù kẹ́yìn bọ́ sí lórí. ẹ lè máa pààyàn kẹ́ máa set àwọn èèyàn hop káwọn ọ̀ṣà máa sọ fún àwọn àlejò tó ń wọnú church yìí ibi tó máa jókòó sí kẹ́ máa wá gbẹ̀san ọ̀rọ̀ social media Facebook lára àwọn àlejò tó ń wọnú church yẹn wá láti dẹ́mi wọn légbodò àgbọ̀rí in history péyàn drop dead síbẹ̀ àmọ́ ìbanilórúkọ jẹ́ gbà lélẹ̀ jẹ́ fún Genesis Global Church pé Bukola Gilbert Jesse ọmọ late Gilbert Jesse olórí sẹ̀lẹ̀ ó sẹ̀tì ẹni tó fẹ́ pa up sínú church yín láti gbẹ̀mí ẹ̀ ẹ jẹ́ ń tún pílẹ̀ bóyá ẹ̀ gbọ́. a ti gbọ́ tẹ́lẹ̀. ó lọ sí Nàìjíríà ó sáré lọ sí Genesis Church ṣé orí gbogbo yẹn máa freak mi ni bí a lè mọ nǹkan tó sí. Mama, make sure you finish your food. You finish the egg, you don't finish the yam. o ní fẹ́ ṣe náà kò ṣe dúró 1 hour bẹ́ẹ̀ kò wá gbà pé Jésù ìṣọmọlẹ̀ yìí. You are packing all the egg. Pack all the yam. mo yìí ṣe ṣíẹ̀ àbí kò yẹ yín. ó confirm pé òun wà online òun ní pé kó máa share program Genesis pé share that is to confirm that is an affirmative statement pé òun is a part of that church group. Sister Bukky jẹ́ sẹ́ lọ Naija jàre kẹ́ padà. ó ní ó wà ní ọ̀nà ó sọ pé share àwọn sẹ́ẹ̀sì àwọn agbanipa àwọn apanilẹ́kúnjayé sínú church Genesis Global láti lọ gba ẹ̀mí èèyàn right in the church as alleged and confirmed by you Bukola Gilbert Jesse. So ẹ gbọ́ dáadáa. báwo yẹn ṣe send message yẹn pé Abigail is in Genesis ẹ wọ tó fi ibi tó wà wọ̀n mi báyìí mo screen grab fọ́tò yẹn ni mo pa wọ́n Abigail kò síbi táwọn ti lè operate o kò lọ 30 minutes ní church yẹn jọ yẹn ká ló lo 5 minutes more ni ò ní jẹ́ tán. kò jẹ́ ní jẹ́ tán tó tán. ṣẹgbọ́n dàtí tẹ́ èmi bá pẹ́ jù nínú church yẹn ó lóòní jẹ́ tó níbẹ̀ ni wọ́n máa pa ẹ́ sí òun ti sanwó ẹ̀mí ẹ̀ pé kàn pa ẹ́ sínú Genesis Global Church mi ò gbọ́rú eléyìí láyé mi. ó ń pọ̀ tó gbogbo wa ń lọ church ló ń sin Ọlọ́run ìgbà tí ó kú Ọlọ́run má jẹ́ ká lọ ṣọ́ọ̀ṣì lọ kú oríṣiríṣi ẹnu ló dẹ̀ ń kún bàbá Genesis Global yìí èmi ò mọ bóòtọ́ ni èmi ò ní bá wọn sọ o àmọ́ báwọn ọmọ ìjọba lè máa sọ eléyìí pé àwọn sẹ́ẹ̀tì èèyàn up láti wá pààyàn mọ́nú church ta ló tún máa fẹ́ lọ church mọ́. mo ti pè wọ́n lẹ́nìí mo ti send gbogbo ẹ̀ sí mi sí wọn wọ́n pariwo ha Àbíkẹ́ ṣàánú àwọn ọmọ kankan pẹ́ o give me to speak àwọn òràn o ṣàánú àwọn ọmọ kankan pẹ́ o ṣe rí pé bàbá Genesis ṣìnìyẹ tí mi tún open last one pé are you fine Sherry time Genesis ni ẹ ní òkè are you fine. ẹ wo fóònù tó ń lò wọ́n ti pè wọ́n pé bàbá tálákà ni ẹ. only no church member is giving her information about you that is it. bẹ́ẹ̀ bá lè rí. ẹ wo fóònù òṣìwò ló ń lò yìí náà. àwọn ọmọ church member ẹ̀ẹ́dẹ̀ ṣàánú ìyá yìí. àwọn ọmọ ti jẹ́ bí case. Mama, can I have to speak? of ẹ̀mí. I think he will be there. Life and death. Definitely unless you want interrogate, please investigate some of the church members. Láti fi ẹ̀rí ìdánilójú wọn pé ṣé kìí ṣe pé wọ́n ń pààyàn àbí wọ́n ń ṣerú àwọn iṣẹ́ ìjàmbá burúkú bá bí èyí ọmọ ọjọ́ wọn ló confess Bukola Genesis Jesse ó fi Genesis sínú orúkọ ẹ̀ Bukola ọmọ late Gilbert Jesse bàbá tó wẹ̀dí sẹ̀lẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn tó gba ipò lẹ́yìn àwọn bàbá Ọ̀ṣọ́fà òun ló confirm pé òun ní kó lọ pààyàn sínú church bàbá Israel Ọládélé bàbá òṣèmí o ìsìn ní kankan against wọn àmọ́ ká má rí ẹ̀mí èèyàn ò ní bọ́ òun náà sọ pé èjè èmi ò mọ nǹkan kan parú nǹkan tọmọ yìí sọ o Ọlọ́run ò ní jẹ́ kẹ́mi èèyàn tọwọ́ tàwọn bọ́ ń tàwọn o àwọn ń pààyàn church ibi tán ti ń jẹ́sìn ni àmọ́ tó lè mú Bukky Jesse kó nú àwọn apààyàn ó ti ń ṣe tipẹ́ a take up nínú lójì torí òun náà ló kíyà tó bá ní àwọn wo ló kíyà tó bá nú àwọn ewé ọ̀hún jẹ́ lẹ́nìí ó wà lára àwọn tó lọ fọ́lé fọ́ mọ́tò iṣẹ́ tí wọ́n rán bóyá wọ́n dọ̀rọ̀ ni Ọlọ́run nìkan ló túmọ̀ ó wà lára àwọn tí ìkìyà burúkú yìí tó máa ń bá tó máa ń kó tó fi lọ ó kó ni àyà yẹn kó ni tó fi di pé ló ń pààyàn mọ́lé
ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣèṣe àti ẹ̀dẹ́dẹ́ àwọn ẹlòmíì mọ́ wọ́n ti kú nínú orí ọ̀rọ̀ Facebook ó ti pa wọ́n gbé. Ó ń gbọ́n tó kú dànù. Bukky Jesse Bukola Jesse ó ti pa wọ́n gbé. So gbogbo ẹ̀yin ọmọ ìjọ Genesis mi ní bá dragi gbogbo nǹkan tó kù tó sọ ní àárọ̀ yìí. Òun sọ pé tó bá dé náà tán ẹ̀sùn apààyàn àwọn fẹ́ lọ pààyàn. Bó bá wọn Lizzy kó tẹ́rí ẹ̀ sínú ẹ̀. Ọ̀rọ̀ tí ò mọwọ́ bí tó ti ń fà bọ̀. Òun náà dọ́gbọ́n fà á sí pé àwọn fẹ́ gbèjẹ́. Ṣé òun sanwó agbanipa fún Bukky Jesse kó lọ bá wọn pààyàn? Torí tó bá tún máa èmi awásẹ̀kù. Màá dẹ̀ pé lẹ́jọ́. Anytime tó bá ti ya mo fẹ́ kó wálé. Tí girl tó ránṣọ ọ̀rẹ́ ẹ̀ ni a máa ṣọ́ gbogbo bí tó bá ń dé sí. Òun láti wá sọ ìdí tó ṣe sẹ́ẹ̀tì àwọn apààyàn sínú church. Tó ní pé kán wá pa Àbíkẹ́ Jagaban mọ́nú Genesis Global. Èmi ò ń ṣe àbúrò bàbá mi ń ṣe ẹ̀gbọ́n bàbá mi ò tọ́ mọ́ wọn olùṣọ́ àgùntàn lẹ́pẹ́. Church wà open for everybody. Not until tí bá ní relationship. This same ìwọ náà ló bọ́ tánjọ́ sí. Ló wá fún ẹnu ẹ tútùkùtù ló wá fi búkẹ́ wọn. Kí Genesis tó sọ fún ẹ pé ó lè máa bú ẹni táwọn pè ní bàbá. Ta ló ń jẹ́ ké wọn? Bí iṣẹ́ tí wọn ò nínú ẹbí iṣẹ́ kú ṣá. Bó bá yí lórí òde lọ kó lọ gbà wòsàn. Ó lè máa threaten ẹ̀mí àwọn èèyàn. Kó rò pé it is something táwọn èèyàn máa take with levity. No. Kò possible. Màá tún play ẹ̀ fún yín lẹ́ẹ̀kan sí. Bukola Gilbert Jesse confessed sending hired assassins after Àbíkẹ́ Jagaban. Last year, December 31st of December, stroke 1st of January to be precise, to kill Àbíkẹ́ Jagaban. In conjunction with Tokunbo, Esther Aboderin, Esther Bot, Els and Ruth. I wish you the died. woman that just blackmailed. I wish you to die. I wish dead on you. Recently on social media. Le dákẹ́ bó bá ti dọ̀rọ̀ kan máa fi ẹ̀mí èèyàn takaiti. Torí Bukky Jesse ti ṣe dáadáa rí. Ó ti rán àwọn apààyàn kan lọ ṣẹ̀gbọ́n ẹ̀ gangan rẹ̀ mi léṣe rí. Màá play gbogbo ẹ̀ fún yín báyé bá ti jọ torí pé ètò yìí máa ní part 2, part 3, part 4 títí di orí 10 tí a máa fi ẹ̀rí ìdánilójú wọn. Kí bàbá Genesis máa fi jáde sọ̀rọ̀. Ìdí tí àwọn ọmọ ìjọ tí ẹ gbà ṣe máa rán àwọn agbẹ̀mí ẹni pẹ̀lú pa tó fi máa sanwó fún àwọn agbowó dá ẹ̀mí ẹni légbodò láti wá káyàn mọ́ inú church yín. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí ohun Bukola Gilbert Jesse, a top member of Genesis Global Church. Genesis Church ṣé orí gbogbo yẹn máa freak mi ni. No, ó lọ sí Nàìjíríà ǹjọ́ náà. Ó lọ sí Nàìjíríà ó sáré lọ ó sáré lọ sí Genesis Church. Kí ló tún fa? Ṣé orí gbogbo yẹn máa kí ló tún fa? Jẹ́ ẹ̀ tún gbọ́ bẹ̀rẹ̀ dáadáa bóyá ó nìkan tó fẹ́ sọ délẹ̀. No, ó lọ sí Nàìjíríà ǹjọ́ náà. Ó lọ sí Nàìjíríà ó sáré lọ ó sáré lọ sí Genesis Church. Ṣé orí gbogbo yẹn máa freak mi ni. Bí a lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ àárín yẹn ò fi bẹ́ẹ̀ yé mi. Kò lè yé ẹ. Kí ló tún fa? Ẹ jọ̀ọ́ Kọ́lé fẹ́ gbé ẹ̀yìn. Ní kí n máa rẹ́ ní ọpẹ́ kí n máa dídì ọpẹ́. Ẹ jẹ́ tún gbọ́ àárín yẹn dáadáa. Ó yẹ kó kó nínú. No, ó lọ sí Nàìjíríà ǹjọ́ náà. Ó lọ sí Nàìjíríà ó sáré lọ ó sáré lọ sí Genesis Church. Ṣé orí gbogbo yẹn máa freak mi ni. Bí a lè mọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Ìwọ ṣe dúró 1 hour bẹ́ẹ̀. Ṣẹ́gbọ́. Àríkẹ́ ò ní fẹ́ ṣe náà. Ṣẹ́gbọ́. Ṣe dúró 1 hour bẹ́ẹ̀. Ṣẹ́gbọ́. Kò wá gbà pé Ṣẹ́gbọ́. ìṣọmọlẹ̀ yìí fọ́rínà ni. Ṣẹ́gbọ́. Ó lọ sí àní èmi ṣe ìwà online mo yìí ṣe ṣíẹ̀ àbí kò yẹ yín mo yìí ṣe ṣíẹ̀ báwo yàn ṣe Kálíkì blog. Ẹ káàsì. àbí kẹ́sìn Genesis ẹ wọ tó fi ibi tó wà wọ̀n mi báyìí mo screen grab fọ́tò yẹn ni mo pa wọ́n àbíkẹ́ kò síbi táwọn ti lè operate o kò lọ 30 minutes ní church yẹn ń jọ yẹn ká ló lo 5 minutes more ni ò ní jẹ́ tán àbúlórí burúkú ni ẹni. Lẹ́ni tí mi ò ṣẹ̀ tí mi ò rò èmi àti ẹ̀ òjò jà o àjọ jà mi rí tọmọ ìró mi kì í bá sọ̀rọ̀ o mi ń lọ sọ́dọ̀ ẹ o bó ṣe ṣe mi ń débẹ̀ bí ò ṣe ṣe yìí ń débẹ̀ o ẹni tí wà tí òjò níjà
ìjà tá ti jà rí sẹ́yìn ni tó ti wá dá sọ̀rọ̀ tí ó kàn wọ́n mi ò mọ̀ rí jẹ́jẹ́ mi mo jókòó ńgbà tí Esabod sọ pé òun rí àwọn ọmọ òun láì kí ń ṣe Àbíkẹ́ Jagaba nínú pósí òjijì pé ọmọ yẹn ò ní pẹ́ kú pé kán fún di April which was 2016 tí mo dẹ̀ ti dá lóhùn pé àwọn ọmọ ẹ ló máa rí nínú pósí lójijì èmi Àbíkẹ́ kọ́ lórí tó sùn nínú pósí ó rí sáwọn ọmọ tó bí ó ṣe jẹ́ pé èmi Àbíkẹ́ bí tèmi àti Esabod ti bẹ̀rẹ̀ sí ní kòlá ni ibi tá ti bẹ̀rẹ̀ nìyẹn ọmọ yìí dẹ̀ sùn báyìí sí orí bẹ́ẹ̀dì ìjọ táwọn orun ìjà ìyẹn bẹ́ẹ̀dì àwọn oníṣòó ló fa ife ó dẹ̀ báyìí ṣẹ̀rí pé ti máa ń sọ ẹgbọ́n lóní ẹ mú kọ́ tí máa ó ní mọ́mì Àbíkẹ́ ń bu yín mọ́mì Àbíkẹ́ ń bu yín báwo Àbíkẹ́ mọ̀ pé òjò tọ́mọdé bá búrò kọ̀ọ̀kan ni olúwẹ̀rẹ̀ máa ń wọ́pá ni nǹkan tí mọ́mì ni mọ́mì sọ yẹn nǹkan tí mọ́mì ni mọ́mì sọ yẹn pé wọ́n rẹ̀ nínú pósí ó sì bọ́ta pé àǹtí kálẹ̀ yín bó lẹ́yìn gbà wá kí n tèmi àti yín ṣàkọ́ bí Esabod lẹ́yìn àbí àbígbẹ̀yìn ṣé ilé ni ìyá tó sọ pé òun rí ọmọ ẹ̀ nù pósí lójijì kí mo ṣe fún ẹ kí ló bá nǹkan tí mọ́mì rí ni mọ́mì sọ wọ́n á rí ìrìkúrù sí ẹ wọ́n á rí irú ẹ̀ sí ẹ wọ́n á rí ẹnu pósí Bùkọ́lá Jesse kọ́ tí mo fi dá lóhùn òtọ́jọ́ kò tó ṣú mi rò pé pọ́dún kan nílẹ̀ níyà lóhùn náà inú pósí pé kò ní pẹ́ give me my earpiece torí títí ẹ̀ níyà ṣe bẹ̀rẹ̀ sí ní blackmail Genesis Global Esabod ti blackmail Genesis Global débì kan mi ìbá ní kí n play gbogbo ẹ̀ àmọ́ ayé òsì púpọ̀ ọ̀rọ̀ plenty nílẹ̀ bóyá tí jáde lè bá ṣe tán mo máa come back online but mo fẹ́ pé gbogbo àwọn ọmọ ìjọ Genesis Global Church pátápátá pé ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ o ọmọ ìjọ yín ti dáràn o ká má lè lọ church ká fẹ̀dọ̀ lórí òróró ká má wo fòrò wo bí window bẹ́ẹ̀ ṣe kì í ṣe pé ibi tí ráìfù máa gbà wọlé lẹ́sẹ̀ tí wá sí nínú church káwọn ọ̀ṣà má lè sọ pé kíyàn lọ jókòó kẹ́mi èèyàn balẹ̀ kíyàn má wo fòrò nítorí pé o ti sọ pé no to cyberbullying lórí social media because you are fighting a cause kíyàn mọ́ lè rìn kó di pé kán máa rán àwọn agbanipa pẹ̀lú pa àwọn agbowó ojú ẹ̀ ti jí kòtò ayé Àbíkẹ́ ti bàjẹ́ ó dẹ̀ ti ṣe rí gbogbo wọn lápapọ̀ náà wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà tẹ́pẹ́ kéèsì yẹn ṣì wà lẹ́yìn kọ̀ọ̀kan ó ní kọta wà lọ ní last year April. Mama leave that milk leave the Milo you want to open another Milo. lẹ́yìn kọ̀ọ̀kan náà tá a bá ti mọ bí tẹ́ wà kéèsì ni eléyìí ò ń sọ̀rọ̀ pé kinní that Milo is finished go and check it properly. pé o mọ̀ ń pẹ́ ẹni ọdún tó bá ti wọ̀n ẹ́ kó wá sẹ́kọ̀ọ́. I'm selling my Milo. The case must be taken. I want to open another one. Kí ló dé? Because Nigeria ò kì í ṣe lawless country. Hello, Mọ́mì Anna Mayowa. Alájà Ṣọlá ni. Mo ní reply níṣẹ́ ti rí. Kí ni ẹ wo mo wà online. Kí ni kí n reply yín mà? Kí ni yẹn mà? Ẹ ti send. Okay. Àti kí tún ni? Ó yẹ máa sọ kí lẹ tún fẹ́. Okay, mo ní £40 ní 12. Bẹ́ẹ̀ni catfish boneless náà wà. Màá post ẹ̀ ní. Okay, ti boneless ni o. Okay. Màá send the pictures yín. Ṣàyà ẹ̀ sí ṣáláńgá lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ọ̀ràn ṣe kẹ́wàá máa commit irú offense báyìí. Àṣorí ló yọ mí ẹ̀yìn ẹ̀ bá ń dúpẹ́ fọlọ́run. Bukky Jesse ó ti plan ikú ààrẹ o
ó ti ní kó wá Mama, go gbé and finish your food. Àbíkẹ́ Jagaba ń pa o Shifon. orí ló yọ Àbíkẹ́ o òun rèé o Bukola Jesse rèé o Bukola Jesse rèé o Bukola rèé o òun nìyẹn o ọmọ 43 àbí 44 years òun rèé o ìfà ilé tó tún yà yẹ́lí last year ní Dubai àbí kankan òun rèé o bó ṣe rí gẹ́lẹ́ rèé ẹ ṣé mo dúpẹ́ ẹ jẹ́ tún fi fọ́tò ẹ̀wọ̀n yín torí pé tó bá dá nǹkan bójú tán ṣe mọ̀ pé yín tèmi lẹ̀ ń wò yìí ojú mi lẹ̀ ń wò yìí fún ara mi mo kún kíní yìí lọ bẹ́ anybody àwa mọ̀ ń jáde naturally minimal ní gbogbo makeup so tó bá tún wá ṣe bí èèyàn tán in case tẹ́ bá mọ ẹni tó ń jẹ́ ẹ jẹ́ tún play lè fún yín díẹ̀. olórí burúkú Bukola Jesse ìyẹn ti gbé pé ayérayé. Ẹ wo fóònù ẹ máa gbà wá kẹ́ ẹ ṣé fóònù lélẹ̀ báyìí ṣá. ibi ń bá ti ní kẹ́ lọ pààyàn. tí wọ́n Wellington ó sọ nínú fídíò tí mò ń wíńdò yẹn náà fẹ́ kí ẹ̀yẹ̀ mọ̀ ń bọ̀ ó gbọ́dọ̀ búfù fún àwọn ọlọ́pàá pé ká ti jọ ṣáàtì mo táìpù ẹni fóònù nọ́mbà wọn mo fi pè é rìkọ́ọ̀dù bí tí mo ti sọ bẹ́ẹ̀. bọ̀bọ̀ kíkèsè ó dijọ́ tó o bá sọ bí a mo pè é pé kó lọ pààyàn mo fún ẹ lórúkọ kankan if not so gbogbo tó ń dùn mọ́ ẹ ó ti di kóró tẹ́lẹ̀ ò ní láyọ̀ lórí ẹ ò ní láyọ̀ lórí ẹ tó máa fi kú ò ní sí àdúrà yí ẹ mọ́. ó kú lórí ọkọ tẹ́lẹ̀. Ẹ wo fóònù wèrè ṣé fóònù lélẹ̀ báyìí. ewé kò lórí ọkọ wọn ní ó máa ń da ọ dàbí arúgbó lójú àwọn bọ́ọ̀sì lójijì ni ara àwọn ní reduce to clear finally ni tẹ bá ń gbọ́ pé wọ́n ti ẹ bá ń gbọ́ pé wọ́n pè nǹkan ní 97% off ń bí tọmọ ọmọ kejì yẹn náà promo ní tèmi bá dé ọmọ dá padà sọ original price tó bá yá àmọ́ àwọn eléyìí final reduce to clear ni mo rí pé tún sọnù kíní ẹ̀ náà Bukky Jesse náà crew àwọn ní final reduce to clear tẹ wá gbọ́ final clearance 97% off ọjà tí bàjẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ ọjà tí ó tà ni so èmi ò ní promo ìgbà díẹ̀ ni ọ̀fẹ́ nígbà lẹ́ni tó bá lè sáré jẹ́ ń bẹ̀ ni toró máa tún padà sí original price but reduce to clear táwọn olóyìnbó máa ń pè ní RTC. Wo fóònù ẹ bó ṣe rí oh my god fóònù ló kún mama go and be another phone for me wo fóònù ló kún bíbá go and be another phone wo fóònù tún lélẹ̀ go and be another phone go and be another phone wo fóònù lélẹ̀ kò sí nǹkan tó ṣe fóònù wa wo fóònù ẹ bó ṣe rí oh my god bring my 5G phone yálà yá ẹ torí lọ pẹ́. ta ló ń jẹ́ bẹ́ẹ̀ ta ló ń jẹ́ òòṣà tútù. ìfẹ́ ká máa gbọ́ òun àti ìyá ẹ̀ bọ́ ṣe dì náà ara wọn. Òòṣà tútù I'm gonna block you. Bẹ́ẹ̀ni. Òòṣà tútù I'm gonna block you now. I'm looking for your life. You're gonna be blocked now. Ìwọ burúkú ni. Kíyàn wọ gbogbo aṣọ kọ́jẹ̀ tún já sí reduce to clear. Kó jọ́ mo ní promo yìí ṣáà ní nínú mọ́tò lórí dáńgó. Nípa phone, àwọn phones. O ti rí phones lélẹ̀. Ó nà bàbá ẹ̀ bẹ́ẹ̀ ni. Ó ti yí ẹ. Phones nínú ilé wa ni. Ẹ sọ bẹ́ẹ̀ màmá. Oh my God. Ẹ ṣe kó lọ káyẹ̀ ẹ̀yọ́ ọmọdé. Ada ẹ̀yọ́ ọmọ ayé. Ṣẹ́rí kí tó tẹ̀síwájú. Ṣó pọ̀ lẹ̀ gan-an. Bukola Jesse, ọmọ Gilbert Jesse is apàyàn inú Church Genesis Global ní Alágbàdo. Dẹ̀ ni ó lò as avenue to execute our plans. And here is her voice again as a top member of the church. We stand to hear the church part. Ẹ fún mi níbi tó wà. Ẹ fún mi ní Délé Muhammadu wo nìyẹn. Mo ti send the message Ẹ fún mi lórúkọ Délé Muhammadu yẹn. A lè máa nípa sọ̀rọ̀ lórí social media pé no to cyberbullying. Kò tó òun náà nìyẹn. Ìkànnì sábọ̀dù ń sọ yẹn lóní kò wá bọ̀tà. Now you are back there.
wá mọ̀ pé John ṣiṣẹ́ ni bí kẹ́ lọ máa pààyàn kẹ́ káyàn mọ́lé kẹ́ bully kẹ́ blackmail kẹ́ scandalize àwọn èèyàn kẹ́ defame character ẹ tún gbọ́ ìkan lára àwọn ọmọ Ewé Nation bí wọ́n ṣe plan láti pa Àbíkẹ́ Jagaba nínú church Genesis kí tó wá padà wá bá yín later so màá wá padà wá. Ṣé orí gbogbo yẹn máa freak mi ni? Bí a lọ mọ nǹkan tó ṣe lẹ́fọ̀ ẹ̀. Ìwọ ṣe dúró 1 hour bẹ́ẹ̀. Ṣé gbọ́ bóyá ni mo lórí Instagram nínú church. Tẹ́mi lọ innocently. Case in Genesis, àbí case in Genesis. Ẹ wo, tó fi ibi tó wà wọ̀n mi báyìí. Mo screen grab fọ́tò yẹn ni. Wọ́n pa wọ́n Àbíkẹ́. Kò síbi táwọn ti lè operate o. Kò lọ 30 minutes. Ṣé gbọ́ kò síbi táwọn ò ti lè operate o. That is Ẹ̀mí Olúwa òde. That's Wasiu singing your name. It didn't even occur to me. I said my name on Wasiu. Again.